ládọjà ẹni orí sàdá kúkú kan gbagun kábíyèsí igun ní bàbá yẹ kẹyọ dẹ́yìn ẹkùn ní bàbá àgbàlagbà àwọn tí wọ́n ń ṣe signboard ṣe bánà káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ àgàgà ńlẹ̀ Ìbàdàn àwọn ọmọ Ìbàdàn tí wọn ò sí Ìbàdàn náà àwọn náà kúkú ta bánà níbi tí wọ́n wà lọ́hùn Sàmárì Olúyọ̀lé United Kingdom gbogbo wọn ti ta bánà mi àti Kọ́lá Olóòtú ọmọ àdábánijà ń sọ ọ yẹ kí wọn tó ń ta bánà pátápátá kẹ̀kẹ́ àwọn tí wọ́n bẹ̀ wọ́n bánà àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ bánà wọn tá a máa ń rí àwòrán lára páálí ní gbogbo ojú pópó Olóòtú ọmọ àdábánijà ọ̀rẹ́ mi ní ó jókòó papọ̀ kí wọ́n gbé ẹ̀bùn ńlá kan bàtà bàǹtà torí wọ́n ní wọn ò tí ì tarun tí wọ́n tàrí lọ́dún yìí bánà ò sì tí ì tó àkáǹtù ń tẹ̀ lọ́wọ́ báyìí bánà tolúbàdàn yìí náà ní Ìbàdàn láwà. ẹ bá wá fẹ́ yàwó lásìkò tá a wà. olùbàdàn bàdàn tá a fẹ́ jẹ ọmọ rẹ ó lò. olókìkí lọmọ tó o bá fi oyún rẹ ń bí olókìkí ló fi bí. a gbóhùn yà á sì gbóhùn ọmọ. omi ò ní pọ̀ yóò dáwọ́ tẹ̀lẹ̀ láyọ̀. Ìbàdàn láwà. Ìbàdàn dùn ún gbé. má pè Ìbàdàn ní nǹkan ó sì jọrọ. àwọn àjèjì tó ta kú tí wọn ò kó ń bàdàn wọ́n rí rọrùn ń bẹ. gbóní létí sì ń gbé àjèjì. gbogbo ẹgbẹ́ ọmọ bíbí Central Council of Ibadan Indigene. bẹ́ẹ̀ àkóso barrister Jeniyi. púpọ̀ pọ̀ sẹ̀nsẹ̀ sẹ́ ń lo oògùn sẹ́ ń sùn. lórí mítìnì torutoru tààrọ̀ kò ní bàjẹ́ lọ́wọ́ tẹ. kò ní bàjẹ́ lójú mi. mo ṣe ń bàdàn ní bàjẹ́ mọ́ mi. mo ò ní kú fún mi nílẹ̀ Ìbàdàn. ní gbéyàwó sí nílẹ̀ Ìbàdàn. ní díradàdà nílẹ̀ Ìbàdàn tí ó fi dọjọ́ ọkú mi. ní tọrọ fún mi inú àárẹ̀ láyé. Ìbàdàn mọ̀ dáa pọ̀. n bá lọ́kì tó bá fẹ́ Ìbàdàn. ó kú oríire. Ìbàdàn gbé àbí ó gbé ọ. olùrántí aláwùsá ó bí máa ń bẹ̀ ọgbà yìí ń bẹ̀. ọkọ rẹ̀ tó kọ́lé fún Ìbàdàn. ó sì sọ̀ọ̀bù fún gbogbo nǹkan ló ṣe fún olùrántí. a ṣe tọ́jú ọmọ ọlọ́mọ ń bà. tẹ́ ẹ bá fẹ́ ọmọ wa ẹ̀yin náà ẹ tọ́jú ọmọ wa.